ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọn ní kan òótọ́. Mo rò pé káwọn kan ó lè gbowó lọ́wọ́ olóṣèlú ni. Àwọn tó ń kọrin ìkìlọ̀ wàré o, fẹ́lá níkùlápòkùtì náà kọ tiẹ̀ ń gbà o. Lágbájáre gbogbo ẹ̀ náà ló tún kọ yìí. Ẹ wo níbi tí Nàìjíríà dé, orin lágbájá láti bí ọdún mẹ́wàá rèé, ọdún mọ́kànlá, ọdún márùndínlógún. Mo sọ́rí gbogbo yín. Kí lẹ wá ṣe? Ṣẹjọ́ lẹ wá pààyè pọ̀. Kí là wá ṣe? Ṣé báyé là wá jẹ? Kí lẹ wá ṣe? Ṣẹjọ́ lẹ wá pààyè pọ̀. Kí là wá ṣe? Ṣé báyé là wá jẹ? Ẹ bá fi ẹlẹ̀ ẹjẹ́ àjàyé orí níbí tó bá dọ̀la ká bí àbáyé gbádùn wa lọ. Ẹ wo èmi náà sọ́rí fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń tàbó yín lórílẹ̀-èdè Nàìjíríà. Ìbò tẹ́ máa dì ń jọ Sátidé ọdún mẹ́rin lẹ́nu fi jẹrẹ ẹ̀ lẹ́mi jẹ gbádùn ẹ̀ lẹ́mi jẹyẹ. Mo sọ́rí fún gbogbo wa ní Yẹ́skẹ́. Everybody meant. Mo sọ́rí fún gbogbo wa. Ọlágbájá àwọn bàbá mùkọ̀mùkọ̀ yóò bá ń dá fún ọ. Yẹ́skẹ́. Ẹ wo bò yí lọ. God punish anybody wey wan spoil democracy. Amen. God punish them. God punish them. God punish them. God punish them. Mo ní mo kí yín ẹkú àbọ̀ sórí ètò wa tòní. Ṣọwọ́ yáre láti dàgbàgbọ́ láre bí ó ti rí. Òní òní ni ọjọ́ kọkàndínlógún oṣù kejì ọdún 2019. Ẹ wo Adúlé Mákàsù yìí gùn àkàsọ yìí Adúlé Mùgùn. Ẹ dúró ná tán bá dárúkọ mílíọ̀n, ṣé mílíọ̀n pọ̀ gan ni? Mílíọ̀n ti wá dìdàkudà lórílẹ̀-èdè Nàìjíríà. Lamẹ́ríkà mílíọ̀n sì méjì mínì. Ní UK mílíọ̀n sì méjì mínì. Ṣùgbọ́n Nàìjíríà tó bá ní mílíọ̀n, wọ́n á ní kíni kíni owó táwọn kan fi ra nǹkan jẹ lóòótọ́ ìlálẹ́ ọjọ́ kan. Kọ́lọ́ ó gbà wá. Lágbájá gbọ́n sókè ń bọ̀. Òkè yí kábọ̀ Matilda Okunubiawe ẹ̀kú ẹ̀bọ̀ Adébọ̀ Alùkòkín mo lẹ́yìn náà o ẹ̀kú ẹ̀bọ̀ Ayọ̀délé Apolú mo kí yín ẹ̀kú ẹ̀bọ̀ Anthony Adébùsọ́lá mo kí yín ẹ̀kú ẹ̀bọ̀ Tìmọ̀ Olúpọ̀nà bó ní iṣẹ́ wa ẹ̀kú ẹ̀bọ̀ Fúnkẹ́ Thompson mo rí yín o ẹ̀kú ẹ̀bọ̀ Gabriel Olúfẹ́mi mo rí yín ẹ̀kú ẹ̀bọ̀ Ruth Ọlẹ́dé Adéjúmọ̀ ìyá ọlọ́jọ́ àbí àná mo rí yín ẹ̀kú ẹ̀bọ̀ Jamiu Ọ̀rẹ́dípẹ́ mo rẹ́yìn náà o ẹ̀kú ẹ̀bọ̀ Bọ́láńlé Rájí bò ní ṣẹwà Ayọ̀bámi Òkédòkun mo rí yín o ẹ̀kú ẹ̀bọ̀ Mercy Nandi Gbẹ̀ngà Yowùmí mo kí gbogbo yín Adéwálé Adéwuyì àwọn èèyàn gbórí wọlé mo kí yín o Gáyọ́bí Nwá Víkì mo rí yín Yọ̀mí Oyetúbọ̀ gbogbo yín mo kí ẹ̀kú ẹ̀bọ̀ sórí ètò ṣọwọ́ yányẹ rèé. If na true say yes, if na lie say no no no. Ẹ wo ngba ti fẹ lagbele lagbaja lo tun gbe ore. Orí ìkìlọ̀ ìwà ńgbọ́ ṣé wọ́n ti rí mílíọ̀n bífọ̀. Yọ̀mí Oyetúbọ̀ ṣẹ́yìn ti ná mílíọ̀n rí. Johnson Bíyẹmí Àdíjọ́.
Boni show ti ba wa chameleon ri ore. We want to do examination. Examination, yes. Two of us, only yes or no. Show what, eh? Oh, I got this man to work. We got the million. That's all I'm paying. 1 million, eh? Where they collected 500 after one year. The money could be 15,000. Say he walked for Sunday too. Hey, like he got it for 1 year. $90 billion to e pe to ba pe owo yen sowo Nigeria eni kokan Nigeria gba 578 million $1,350 $1 million. That is $350 million. Hey, is it Coco? Oh, man, come on, look, $90 billion. Nigeria. Number two, Joba. Number two, Joba. Lower, lower.
Mama wo pe awon ti oruko won o ti e jade tan ku wo je nko. E soro pa awon e ke je ka mu won. Kanja hangi won yes ke. E wo nkan ta le fun won ni Ghana, lo le de Ghana. E wo ta fun won lo le de China. Wo to ba ko wo do ba je. Family o ko sanwo ban, o sanwo ota ban. Won wa ko ni wa siwaju ta, won wa ko bale won lorun wa gba ogbo wa wa. Nigeria, and the girl, Baba, and Baba, I can't have my way. And the one of the Agologa, stupidity. Tell what has for 1 year never issued. Messi Nandi Benga show me more than by a pair of contacts there anymore. Oh, yeah, but me calculate $90 billion. $90 billion. Go calculate, yeah. And they get 170 million Nigeria. But me calculate, yeah, you tell me, come on, God, that cool. Dollar is 350. $1 is 350. So, but me calculate, $90 billion. Then you can dark pada ni o ki owo to ni lowo nu o owo to ko je to wa ro pe je je dark pada sinu asun ijoba owo idare n gbo gbe sinu ijoba to wa lori oye nisin bona gbowo yen si tawon eyan ku te bi pa awon eyan ku Nigeria e ba bi sama iru owo nu e ba calculate e na ta wa fun omo Nigeria kokan 170 ni wa 170 million ele lo ma fe ni kokan e ba calculate e hey. I understand. English is a day, Lua, I don't want Nigeria. Me, well, my castle, I mean, I know how you drink. Egg bomb, put a yoda one. Tony, but you're bad. Ah, and what you want to come here? What I want in Spanish? What I'm Mexican, yeah? If they want to answer, I want to Nigeria, the canon. All I need to have a lap in my tent, woman, you. A pueblo, so dear to watch your own area. Not that you are going to do TV. All like by yellow, some panacula. Oba, kilo ibo oyin musimi, oyin musimi. Oba mi loju ko. Kilo ibo e. Lagbaja won ba mu ko mu ko yo da fun o. English is not expression. If you know English, oh yeah, translate it very quickly. English is not expression. I speak. Yeah. When you speak, I understand. Oh no, what in here? I dear love you. Keep a fire. As go taboni, tabon. Express yourself, tabon man. Bosa, kolori ogbori, bosa. Oya di a tabon, bosa. English don't get expression like your mother tongue. Oya di a eso. I don't care.
Yinka Afolabi Maka Maka Spensi fun ara re mo ku abo sori eto olojo bi jeta won ni baba lo te. Thanks for the birthday wishes. This is Maka Spensi mo damo o sha pori pori e ku abo sori eto Maogami Derose mo la yin na o bo ni welcome aloro ebo la nso lowo te ba jubon won ye eh won doju re eh. Are you here me? Who are me a day in there? Kilo o se nbe. It's me and you abo. Se mi ati e mara ni. Ah. We be dare baba so ruti. Agbe bo isarun. Agbe bo isarun. Eh? Sorry. Sorry, ti a je emoji ofun ko ni ani sorry pele ni o wa talk o da kilo yibo e kule o si lo so kilo yibo o ma mi loju ani kilo yibo o yin mu si mi abi oyinbo melo lo le so yo ba be yin se bo e ki aso do do oro fura wa o ki ti oro awa bere si ni pe de baba tiwa pe ni banakula ka yi imaji ayin ah tin ba de bi se to ba ti se boju emi lo ya da yo ba le wa ni kilo so ma na do na za what you are saying too abi abi baba wa alaga akeredolu Emmanuel pastor akeredolu Emmanuel mori yin o eku abo sori eto shala bi alewa sa yes ke ori eto sowo ya na lewa oro ta n yewo loni awon ori lagbaja ni awon ori kilo wa o ti ba wa soro lori owo o ti ba wa soro lori oselu oro english lo tun so lowo yi my fire Bosa. Ah, you want it? Bosa. Olori bori. Bosa. Reaki atama. Bosa. Kingu kansiye. Bosa. Are you here? Yeah, me. Hey, what did you do? I die is me. Bosa, English not get expression like your mother tongue. Talk, make I understand. Ètò sọ́wọ́ yá tó ti dóde ẹ̀ má tẹ ọ́kù ó àpátápá àlágbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́ yá ti dóde o. Sọ́wọ́ yá ti dóde o. Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀. Sọ́wọ́ yá ti dé. Torí tòní àtúndì ó dà gbọ́ngbọ́n àkọ́sí. Sọ́wọ́ yá ti dé. Bẹ́ẹ̀ni o, ẹ kúlé làákàrà lé ẹ̀rì wá ní ti rọ̀nà. Ètò àgbọ́dún tó mọ́wọ́ iṣẹ́ yàtẹ̀ ti ń retí. Sọ́wọ́ yá. Yóò máa bá fẹ́ sọ̀rọ̀ níkànnì yìí. Dayo Agboola Radio TV láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo kan ọ̀sán ni nílùú Amẹ́ríkà, méjì alẹ́ ni ní Nàìjíríà. Agogo mẹ́fà ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Bí èèyàn bá mí ìsètò sọ́wọ́ yá lọ́jọ́ kan, bí ẹni fi ìbò ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́ yá pẹ̀lú Sami Dayo Agboola ní Dayo Agboola Radio TV. Ẹ ò gbọ́dọ̀ mí ìṣe ẹ̀. Ẹ wá ń kọ fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Sọ́wọ́ yá ti dé. Torí tòní àtúndì ó dàgbọ́n bá kàn sí.
Joya ti de. Dayo agbola ni baba o, ni baba o, ni baba o. Radio TV gbogbo aye, gbogbo aye, gbogbo aye. Dayo agbola ni baba o, baba niye, baba o. Radio TV gbogbo aye, gbogbo aye, gbogbo aye. O n bo lebi bi ya o, be ni mo so. Ko si ru eni le yo, dayo agbola. Radio TV o se gbe ni le yo, dayo agbola. Radio TV, ibati mo me land, yes, agbola. Radio TV, ayo agbola. O ya do wi pe gbogbo aye lo nbo. For sound and quality production, baba lo nta studio isi be. For sound and quality production, baba lo nta studio isi be. Baba Lonta Production, the ultimate in audio vision. Baba Lonta Production, the ultimate in audio vision. Yes, so you can't argue with the pro. Studios are many, but the best one is few. Baba Lonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant, Rich Samis Dayo Agbola on Agbola Adedayo, 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone +1443 760 8578. Production, the ultimate in audio visual. Baba Lonta Production, the ultimate in audio visual. Aramide Aino Shukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Aino Shukoya is highly endowed with everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Aino Shukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Aino Shukoya on 1443-256-0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Aino Shukoya Fusha. Now I'm sorry, Lonya, Tusha Tombelin, Patronia, Tisha, Shoni, Kushema, Nini, Lady Evangelist Aramide Aino Shukoya, Utori, and of you for what runs for Kalini, people that are back to see. The Evangelist Press Press Concert, the need is for Jita Banda, Happy Talk Anniversary, and Yat the Cassie. Evangelist Aramide Aino Shukoya Ewo Poton Bani Konino Di Adiyabi Eto Ibe Yabo Ojo Ibi Ishile Okwa Bati Bebe Lo Ero Ibani So Lawa Reo 1443-356-0052 Eto Lek Siwa Lori Ero Ayeru Kara Facebook Mwadun Be Lori WhatsApp Ebe Lady Evangelist Aramide Aino Shukoya Saye Ye Nyi Dungo Ege Nili Glebe Dayo Agbola Radio TV. You can join us on Facebook at these pages: Baba Lonta, Dayo Agbola Radio TV, Samis Dayo Agbola, Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Baba Lonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in audio visual. Radio TV.
Hey!
ware awon ti won ko ni leti Africa jade lagbaja omo baba muko muko lagbaja omo yo ni pamo bisade ologunde mo ki okio eku abo boya mo je oro debi ke we si ni la lagbaja la ma lo tu aloni ebi graphics ebi graphics adua fun awon odo lo lede Nigeria re prayer for the youth ologbe oloye ebe bolage lo gbadua n gba un le ba ranti yes baba gari jiwa e ma ro tese mo wa lara baba Ebi graphics, I can see you. God bless you, Boni. Show one ya. What that design logo go akiri no. Awo ni ekwa bo. Ejagba dua vole de Nigeria. Kagba dua ba wo yo do Nigeria. Awo la tinu luwa la di bata wa wa keke. Asi ti pe 50 years ba yi. Awo ena na tinu luwa lo so wa da be. Kila wa do se. Eje jigiri, ka jigiri, ka lo gba kan wa pada, take it back. Jo won re o ti fun mi lowo campaign o, so won campaign fun. Emi kan so ti mi ni, eje lo gba Nigeria pada. Bossa de o Johnson, mo ri yin o, eku abo. Àwọn tán ti kọrin láríri yíwà padà lórílẹ̀-èdè Nàìjíríà lágbájá òré ó jẹ́ kan bẹ̀. Tóbi Akápò mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o ẹ̀kú àbọ̀. Tóbi Akápò bó ní iṣẹ́ wa àdàsí yìí God bless you. A ní láti gbàdúrà fólẹ̀-èdè wa Nàìjíríà wà láìpẹ́ láì wà sí láwá. Ẹlẹ́ṣẹ̀ ni wá bàbá dárí jí wa mú ẹ máa ro bẹ̀ṣẹ̀ máa wà lára bàbá. Ẹ wo orin yìí, kó tó di pé Bọ́lá Ẹ̀gẹ́ kú náà ti kọrin yẹn ọdún mélòó nù. Orin ti pẹ́ wá wo tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ngbà táre kan ní ọ̀lẹ́ làwọn yúùtù Nàìjíríà táwọn yúùtù náà lọ tún wá lọ kàpé náà lọ ń jí àpótí ìdìbò fún. Èmi ọ̀dàkọ̀ ẹ̀yàn o, ẹnu mi wọ ọ̀nà àwo. Ṣùgbọ́n ẹ̀yin yúùtù ẹgbẹ́ gbìyànjú ká múra kẹ́gbẹ́ ìjọba padà àbí ẹni fẹ́ káwọn sọ́jà wọlé ni tẹ́ fẹ́ káwọn sọ́jà ọ̀tún wá gbàjọba ni. Ìdí rẹ̀ á gbóná. Odúsọ́lé Èbó Bọ́sẹ̀dé ó Johnson wọ́n ní ẹkú gbádùn ẹsẹ̀ oúnjẹ rẹ̀ àwọn mínísítà ọ̀fẹ́ enjoyment rẹ̀ ẹ ṣe. Ìbàjẹ́ àgbàgbà kan. Oh.
You may or may not believe it, but it is true. God is with us here in this country. Many. Nigeria. Yes. Yes. Olayinka, Folabi, Maka Spicy. Oh, Mama, show me your name. Oh, Baba Lota, please play up there by Olamide. No player, but when you want to be blocky, I'm a blocky face one in Bombo. I got bad brother. Mama, I lost you by Julie. Boring me, found what you have boring me for long. I'm not boring you for life. God in his infinite mercy and wisdom crowned you with all the desires yet you see. Greater than me. Greater than me. Greater than me. I need to go to Nigeria. Babi ti baro pe kilo de to le de Nigeria ri ba o e wa ri awon innocent person awon innocent people awon innocent citizen tawon eyan pa nipa oro e je awon gan ke lo le de Nigeria elomi o le je mo ro bere ona ni ma ba paru o le le lori kan to bere kini kan won ti aso mo lorun won ti pe tayas lorun won ti sun won ti bere ID won bere kankan iru eje eyan be ẹrù kó máa jẹ́ káwọn tán pa kọ́ ṣoríire ìrọ̀ ẹ̀jẹ̀ wọn òkè ọmọ tẹ́bí ń pa ọmọ ọdún mẹ́sàn-án tó lọ jí agologo àrí tẹ́bí ń pa ẹ̀yìn tẹ́lẹ̀ mọ́mọ́ ọlọ́mọ tán gbé táyà sí lọ́rùn tán sùn ẹrù pé ẹrẹ́jẹ̀ ọmọ yẹn ò ní ké ibẹ̀ tẹ́ ti láwọn olè tó ń jí ẹrù tó ń jí owó tó ń jí owó lọ́lẹ̀dẹ̀ nàìjíríà tá a tún pè wọ́n bá rere bàbá kẹ́ ọlọ́run forí jì wá lọ́lẹ̀dẹ̀ nàìjíríà. Ẹ máa wo gbogbo ní mo ti ń jù látàárọ̀.
àwọn orin tó kiri ó kira ó kira ó kira ó kira ó kira ó kira ó kira. Balógun ìṣọ̀dámúrí mórí bẹ́ẹ̀ wọlé ẹ̀kú àbọ̀ sórí ètò aṣọ wọ́yá. Rose Conte, I can see you, God bless you. Welcome to the show. This is Shawonya Ara from Dayo Agbola Radio TV. How is work? Alẹ́ ilé mi ṣe ẹ̀. Ṣé ẹ bá wojú aago yín? Aago méjì ó kọjá ìṣẹ́jú mẹ́rìnlá lọ́dọ̀ tí wá ń bí. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà. Aago méje kọjá ìṣẹ́jú mẹ́rìnlá ni yẹn fún wọn bẹ́ẹ̀. Ẹ ti UK aago méje kọjá ìṣẹ́jú mẹ́rìnlá. Ká tó ráńdọ̀ pùpá bí mo yàrá kéde lẹ́ẹ̀kan sí. Torí ibi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ tá a fi ń ra dátà nù. Ibi tá a ti rí kọ́bọ̀kọ́bọ̀ tá a fi ń sanwó iná nù. Ẹ̀yin ò rí pójú wá gún regete. Ibi tá a ti rí àwọn kọ́bọ̀kọ́bọ̀ tá a fi ń ṣètò náà nù. Ẹ wò wá lórí Channels lórí ṣìṣìṣìṣì. Ẹ wò wá lórí YouTube. Ẹ wò wá lórí Instagram. Ẹ wò wá lórí pages náà ni lórí Facebook. Ẹ rí pé àwọn ibi tá a ti rí owó rẹ̀ náà yẹ ká yẹ àkàṣe ẹlò sí wọn bẹ̀. Bàbá Ibo, I can see you, welcome to the show. Ọgọ́sí Ọkápọ̀, I can see you. This is Shawonya Ara from Dayo Agbola Radio TV. You are welcome, I can see you, come easy, yes. Ọ̀lágbájá àwọn ọba mùkọ́mùkọ́, ọ̀lágbájá àwọn ọba onípọ̀mọ́, yẹ́sẹ̀, ẹjẹ́ ìsáré wọ yàrá àkéde wa, à ń bọ̀, torí kó tó di pé abẹ̀ ní jẹ́ ìbílà tó tóló, káló máa gẹ̀ ìbílà wá sótóló. Ètò sọ́wọ́ yá tó ti dóde ẹ̀ máa tẹ ọ́ kú àpáta pààrà àgbà.
alagba ti ti gbogbo aye fe gbo sowo ya ti dode o sowo ya ti dode o e wa n ko bidi tabi keke bidi le kom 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 sowo ya ti de tori toni atubu o dagbo pa ko si sowo ya ti de beni o lela kara le erin wa ni ti rona eto agbodun mo to mowo ise ya te ti reti sowo ya ro baba fashion ni koni yi dayo agbola radio tv lati ojo aje monday titi di ojo eti friday agogo kon so ni ilu america meji ale ni nigeria agogo mefa irole ni ilu united kingdom be yo ba miss to sowo ya lojo kan bi eni fi igbo so giri gbe ni sowo ya pelu sami dayo agbola ni dayo agbola radio tv e o godo mi share e wa nko bidile tabi gege bidile sowo ya ti de tori toni atubu o dagbo pa ko si sowo ya ti de dayo agbola ni baba o ni baba o ni baba o radio tv gbogbo aye gbogbo aye gbogbo aye dayo agbola ni baba o aniye baba o radio tv gbogbo aye gbogbo aye gbogbo aye o n bo everywhere o be ni mo so ko si ru eni le yo dayo agbola aduta si ko si bi ko se gbe eni le yo dayo agbola radio tv nipa ti mo mi ri la dayo agbola radio tv dayo agbola gbogbo aye lo n bo ko se nda quality production baba lo n ta studio isi be so nda quality production baba lo n ta studio isi be baba lo n ta production the ultimate in audio vision baba lo n ta production the ultimate in audio vision yes, so you can't argue with the pro. There are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agbola on Agbola Adedayo 68@gmail.com or visit our website www.dayoagbola.com. Telephone +14 7608578 Baba Lonta Production, the ultimate in audio visual. Aramide Ainosukoya is a gospel artist with a difference, an anointed vessel ordained by God to bless this generation. Evangelist Aramide Ainosukoya is highly endowed with everything it takes to make your program the best. So, for your next church program, such as concerts, church anniversaries, and so on, Evangelist Aramide Ainosukoya is the best choice. And for your social gatherings, such as wedding ceremony, birthday, housewarming, burial ceremony, and so on, just call on Evangelist Aramide Ainosukoya on 1443-256-0052. Call us for your next program and you will experience good music in a memorable way. Evangelist Aramide Ainosukoya Ekuseho. Now I'm sorry, Lonya Ninkoya from Belenin. I'm Lonya Tisha Shoni Kushema Nini. Lady Evangelist Aramide Ainosukoya. You told me I don't know if you found one. I'm so kind of maybe go down back to one. See, the match one best press concert. It's in his surgery. It's a band that happy church anniversary. And yet it's a casino. Lady Evangelist Aramide Ainosukoya ewo poto bani kori no di aniya bi eto igbeyawo ojo ibi isile oku agba ti be be lo ero ibani so won re o 1443-256-0052 eto le kan si won lori ero ayelujara Facebook won tun be lori WhatsApp e pe Lady Evangelist Aramide Ainosukoya sayeye yin to n bo eyin ri gladiye Agbola Radio TV you
can join us on Facebook at this pages. Babalonta, Dayo Agbola Radio TV, Sami Dayo Agbola, Dayo Agbola Media Diamond. And also, you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agbola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone plus 1443-760-8578. Dayo Agbola Radio TV, the ultimate in audio visual. Every Monday, see Friday, I go to I day, the dog is money. Oh, ẹ pàdé wa láwọn péjì sí lórí Facebook Sami Dayo Agbola, Dayo Agbola Radio TV, Dayo Agbola Media Diamond àti Baba Lonta. Bákan náà ẹ jẹ́ pàdé lórí Instagram lórí Lonta Baba àti Sami. Ó ní YouTube ń kọ́ Dayo Agbola ni tàbí kí ẹ lọ lórí Google ẹ̀yẹ tí a ti tap Dayo Agbola. Ẹ máa bá wa ń bẹ̀. Ẹ jẹ́ lọ́rọ̀ àwọn èèyàn wa yìí lọ́gọ̀ọ́ ẹnu orí ibẹ̀ wọlé. Ọ̀gá sí ọ̀gá Ọ̀káfọ̀ Bàbá Ibo, mo kí yín o. Ọmọ ìyá aláàtẹ mo kẹ́yìn náà ẹ kú àbọ̀. Promise Page White, bóò ní iṣẹ́ wa. Rose Ẹsẹ́kùnmí Adékúnlé, bóò ní ẹmọ̀ káàbọ̀. Táíwò Òṣónà Yé Iyọ̀ lọmọ pìrìsẹ́ńtà, àwọn pìrìsẹ́ńtà tó mòye nu láti ìlú Ìbàdàn, mo rí yín ẹ kú àbọ̀. Àwọ́délé Olúṣeun, ẹmọ̀ kú àbọ̀. Honey, well done, sir, ẹ ṣe gan ni. God bless you. Ọláyinka Afolábí Michael, ó ní o lè mí ṣe ẹ̀ kò pọ́ṣíbù. O lè mí ṣe ẹ̀ kò pọ́ṣíbù rárá. Kásìdì Ìbàdàn my caspasi wa kò bá mi o. Bóyá káwọn ìbàdàn yọ pé mò ń ta sáwọn ni o. O lè mí ṣe ẹ̀ so yẹ ó máa sú ọ̀gan olè lè mí ṣe ẹ̀. Alágbájá gbọ́ sókè. Abdulrasheed Shaibu mo rí yín o ẹ kú àbọ̀. Tá a bá wojú aago lọ́dọ̀ tí wá bí aago méjì ó kọjá ìṣẹ́jú 24:26 a níbi ìṣẹ́jú mẹ́rin sí ta máa parí ètò yìí kí máa fi àsìkò yìí kí ó gbẹ yín ẹ̀yẹ́ tẹ́jọ́ ẹ̀ wá lónìí o. Ẹ wò ó ire ayọ̀ oríire ló máa bá yín bẹ́ẹ̀ jẹ́ gbọ́rọ̀ hàn sí ẹ jẹ́ gbọ́rọ̀ yìí lọ́dọ̀ lágbájá ọ̀rọ̀ ìyẹ̀dù. Orí yín ẹ kú àbọ̀sà yálà bí alẹ́ wà. Àwọn bàbá tí a nù mo kí yín. God bless you, sir. Remember, remember,
odun kiro sese kume adekunle eku abo sori eto Paris, I am about to go to Paris. I'm going to go to Paris.